be glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti Olorun alaanu Olorun olore Olorun iyanu o ma silekun ayo fun o amen o ni ayo kan be ni waju re to fe ko so ti mura ti koni ayo yi so ti mura tori akoko ti to o ma koni ayo amen ha o ma koni ayo amen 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 olorun adun ninu amen iyanu sele amen odun ya pe o amen 2020 ma pe o amen o ma celebrate e amen o adura amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop gbaremu idobi airport area ni ilu Ibadan papo ile ni mo wa mo boki ki olorun sebi oba akiri sore asore kiri baba ma ku ise o ana to po ni pa ti agbara eyin ni ko selo miran gbogbo eni ba gbagbo je ki ami e ko nituma loruko oluwa to da aye ati orun 2021 ma pe o amen en fi sere o en fi sere enu ma je mo ni mo bi nso eyin te n gbo program yi eyin omo sebi oba e gbagbo gidi gidi ohun ti n ba wi loni ko je ki amere ko ni tumo enu ma je mo ni mo bi nso ohun ti mo n wi emi ko ni mo n wi emi mo to wa ninu mi lo nso loruko oluwa odun e ma pe o amen afi ko dupe lose yi afi ko dupe losu yi afi ko dupe lodun yi gbogbo n to ba dawole loruko Jesu ti Nazareti o ma yori si rere amen tori pa Olorun to da aye ati orun lo fi ase re si mi lenu lati kede ayo sinu aye re to ba gbagbo ni oruko oluwa to daye ati orun iran lowo ojiji o ma sele laye amen looto ana pe ko to bimo amo chapter 1 lo mo ninu iwe Samuel ngbo de chapter 2 itan e yi pada ore ope ati yin lo fi benu to bere si yin olorun itan e yi pada story e change ma ti e fe ka kai se kan tabi meji nbe nigba to da orin orin to da yen gbogbo aye lo ngbe titi di oni e ba mi ka 1 Samuel chapter 2 verse 1 and 2 kilo wi ana si gbadura pe ana gbadura pe okan mi yo si oluwa okan mi yo si oluwa iwo mi ni asi gbe soke si oluwa iwo mi la gbe soke si oluwa ana mi si gboro lori awon ota mi eyo enu re gbodo gboro lori awon ota re tori pa awon kan kora awon jopo won wo bi to fe baja iwo agan ye mo ne ko lo tuju ka won ti le ti fun olorun ko ni le oko won le bere ni oporun lo nbi mo se eyi wa mo ki banu je wono okan re ma banu je mo o ma sori ti na lai pe yi o wa di mama iya na mama aseye mama adayo mama asagun Jesu lo ran mi si o tuju ka bi oluwa tin be ti emi re wa ne waju oluwa eni ti emi duro ni 2021 wa loyun wa bimo amen won gboro pe olagan mo oluwa lo so fun mi pe odun ariya re celebration year maura dudu mande gazantala ki enu re ko ba le gboro lori awon ota re loruko Jesu oya lo noyu amen oya lo bimo amen oya lo bimo amen oya lo bimo amen awon kan be omo o bimo repete amo won yaga ise ise won odide ko nse pe won ni se lowo amo ise yen odide iyan le kose ko mo ri se
eyan le ma sowo ko wo mo gbe be ni lasoko agbara kan lo ma nduro leyin iru awon kan be iyan ni mo se jade bi woli lati kede ni asale yi fun gbogbo eti to n gbo mi mo ni se ti e ma dide amen Mono ma dide. Amen. Mono ma dide. Amen. Mono ma dide. Amen. Mono ma dide. Amen. Oh, gbodo ya gan rere. O je pe teyan ba nko se abi to ko se tan. To wa nsise abo kawe, to gba iwe eri, to wa nsise, to de nka odun mo lori ti o ni aseyori, o ti ya gan rere niyan. Iyan na mo se so fun o pe gbogbo nta pe ni emi agan. Ninu aye re mo pa lase loruko Jesu o ya jade amen so ori odun yi so mo pe eyan dede ma rin ta kan pade anu ta kan pade ojurere o riri be ni ta lo so fun opo ni dide o gboro dide ni mo nso pelu ase t'Olorun fun mi mo nso pelu agbara re ti nbe ninu mi mo nso pelu agbara owo re to wa ninu aye mi ni oruko Jesu ti nasareti odun yi o ma je odun akoka orere fun oloruko Jesu amen awon adawole won be waju re adawole ise o wa nbe ti le iwe o wa nbe ti igbeyawo o wa nbe ati lolu oba o wa nbe awon adawole won yi o nbe ninu aye re tugbe mi so fun o bi woli ti aran si iran ye ni oruko Jesu ti nasareti mo so fun o pe awon adawole re o ma yori si rere amen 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 awon ore re pataki ni gba to ndon isoro wa de ba o won yera fun o eyi wa mo ki banu je wonu okan re ma ronu ma o ma sori tinu Jesu lo ran mi si o tojo ka boye ise re nlo daada tele awon ore re tejo mo nse faji kaakiri tejo mo ngbadun tejo mo ndunu tejo ngberaye kaakiri nkan yi pada gere won gbagbe e won ja okule won ja osikolobo awa wo won won da olohun o pe phone number won ti e gbe mo abi kan so pe won bo o ni ri won won ni ko send their account number won o ni da si omo lasan ko sugbe mi so fun o iwo funra re o pada ma dide amen wa pada dide amen wa pada dide amen wa pada dide amen wa pada dide amen iko lenu ope in ba ka bibeli nibi ti iranse benin ana to ti ndupe inu mi ma ndu ga tori wi pe olorun to ma nso e gan dogo ni olorun ta nsin mo ti fe ka ka gbolohun kan si awon eri re ati bo se yin olorun e ba mi ka soke kilo wi nitori ti emi yo ni igbala re nitori pe emi yo ni igbala re ko si eni ti o mo bi oluwa ta lo mo bi oluwa ko si yes ko si elomiran bo ye ni iwo ko si elomiran to ba ti ye lara re yes ko si apata bi olorun wa ko tun si apata bi olorun wa apata isadi be ni ohun lo le gba ni o le gba lowo ogun aye o le gba lowo ogun ota togun ba le gan ohun na ina lowo to le ta be ti o de gbeja waja be ni togun ba le loju orun ohun la pe to ba le loju aye a pe to ba le nibi ta gbe a pe to ba le nibi ise a pe be ni olorun to le to si lagbara le ogun ohun na ni olorun mo pe apata israeli mo ni nibi ti ogun ti le ninu aye re loruko Jesu wa gba itu sile amen won fi ahan mi sure fun oni loruko Jesu ogun ye o ma di temole amen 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 e ba me ka jade kilo wi ma se hale ma se e wa bo iwo na so be mi to wa to gbe ma se hale ma se hale ni ma se hale ma se hale yes ma se je ki igberaga ki o ti enu yin jade e ma se je ki igberaga ko tenu yin jade nitori pe olorun olumo ni oluwa beni lati odore wa lati odore wa lati won iwa beni orun awon alagbara ti se gbogbo awon alagbara ti se to man tafa o ti se ma se hale mo iwo alagbara ma se gberaga iwo luciferi mo ti ni jesu mo ti lolugbala ka e gbo mi bayi wa da mo telege ba o orobi na galafanu ondorobonusa afi to ba gbagbo bi woli ni mo soro
alagbara ti hale mo loruko Jesus orun ma gbagbara e amen orun ti won fi ntafa si aye re ai mo ye awon eyan tan ti tafa si won lara o le wa ninu agbo ara won a ma rin kakiri o le wa ninu agbo ara won abi ge lo ara elomi mo ma wu emi akere pe n du ohun ko de si nkan to se tele a kan develop na ni a ka bere si ma ro a bere si ma dun emi ani enu ni emi ani aya ni emi ani apa ni gbogbo bi to wo je ni agbo ara re ani mo duro bi woli mo soro si aye re loruko Jesu irinse ti o ta nlo tan fi ntafa sinu aye re orun yen ma dada loruko Jesu amen o ma gbina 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 amen sori odun yi adura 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 ni ko fi se ti e ko de gbekele awon to ba gbekele oluwa won da bi oke si oni ti enikan o le si nidi bi ko se ko duro lai lai beni bibeli lo fi di ere mule ni Psalm 125 beni aoka tori pe to ba de fi ara re sile fun olorun to duro ti adura ni odun yi iwo na wo ipo to wa lowo lowo to ba di December ko wa wo n to lowo ti se fun o kabukun re lo kokan o ko siro re wa mo wi pe olorun ko gbagbe re olorun gboro dabira ninu aye e o gboro na owo agbara sugbon duro ti oluwa duro ti adura gbekele faramo ni gbogbo ona ti wahala ba de je ki olorun ko je igbetele re mo sasaka mo duro ti oluwa to ba gbekele o ni agbara lati gba o lati duro ti o lati gbe oga lati so di la to ba mo pe olorun be fun o o na ma mo ni omo re e to gbekele o de ni agbara ti gba o mo wa so tele ni oruko Jesu lowo ikekun ta orun ma gba oruko Jesu amen mo lorun ma gba o amen mo lorun ma gba o amen mo ran mi ni ko gbekele olorun lodun yi fi gbogbo igbekele re si inu olorun eni dede ni waju re feran re ko de duro ti da won on to e ko danu waju re so si die se da me wa re awon kan won yi lo ma support ise re nto mo fi siregun niyan po ba nse nkan won yi olorun ase kini o a boju wole a de gbo ti e mo so mo ni te eyan ba wa to ba nti se to ti o ba mo se nda ida me wa re ni opolopo igba o le ma dabi diwo mi fe ko je ki kan ko fa diwo ni odun yi ohun ti se ti olorun fun olorun ohun ti se tire tire ni se sugbon ma mu ti olorun pelu tire ni odun yi ni covenant pelu olorun ni odun yi mo de mo pe to da aye ati orun o ma be owo loruko Jesu amen e sare ba mi ka Psalm 125 yen kilo wi awon ti o gbekele oluwa awon to ba gbekele oluwa yo dabi oke si oni ti a ko le si ni idi ti a ko le si ni idi bi ko se ko duro lai lai yes oke la ti Jerusalem ka bi oke nla bo se Jerusalem ka be ni oluwa yi awon eniyan re be ni oluwa yi awon eniyan re ka lati isisiyin lo ati titi lai lai so iye awon ton ba gbekele oluwa ton ba duro ti iru won mo ni aseyori ni gbekele duro ti nigba gbogbo koda awon to ba duro de gan awon ma fiye goke bi idini e ba mi wo ohun ti Isaiah wi ni chapter 40 verse 30 and 31 gbo mi dada olorun feran awon eyan ti re sugbon ma fe ko ni gbagbo ninu ohun ko duro ti in any condition ibe le pe kini o ya wa kuro nu fe Christi se ipanju ni abi isoro se owo ni abi ola kilo fe ya o kuro nu fe Christi in any condition duro ti oluwa ko de gbekele e ka jade kilo wi ani ara yo mu awon odomode yes yes ire mo ati awon odomokunrin yes awon to ba gbekele ara won are o mu won won subu papata nitori pe ohun ti won la koja yes sugbon awon ti o ba duro di oluwa gbogbo ibaje odokunrin ibaje odobirin ibaje omode ibaje agbede ibaje arugbo to ba duro di oluwa yes yo tu agbara won se o ma tu agbara won se yes won fi yego kebidi won fi yego kebidi won sare won sare ki o si re won onere won won rin won torin are ki o si are ko le mu won awon to ba duro di oluwa iru won mo nje alagbara ni are e mu won kere won won e subu awon to duro do oluwa awon to duro do oluwa awon to duro do oluwa awon
sojuro doluwa atun agbara won se o atun agbara won se o won fi ego kebi idi won fi ego kebi idi won sare ki yo si re won won sare ki yo si re won won ori are ki yo mu won ori are ki yo mu emi to duro doluwa emi to duro doluwa emi to duro doluwa emi to duro doluwa atun agbara mi se o Gbọ́ mi dáadáa ní orúkọ Olúwa àánú tó fi rìnrìn àjò ọdún yìí lórúkọ Jésù ọ̀run àsọkalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ travel ní ọ̀la Sunday ṣùgbọ́n tó bọ́ travel rí wípé ọwá fi orí rẹ gbá àmì òróró fún ààbò àti àánú. Àwọn kankan bẹ tó fi tipátipá ṣe ní ọdún tó kọjá àmọ́ ní ọdún eléyìí o 2021 ọ̀ ní fi tipátipá ṣe. Àánú ló fi ṣe. Amen. Lórúkọ mo ní àánú ló fi ṣe. Amen. Ojúrere ló fi ṣe. Amen. Lóde pé ìbùkún Ọlọ́run ní mọ mú yàn là láì fi làálàá kun. Ọ gbọ́dọ̀ fi làálàá sí àṣeyọrí. Ní ọdún yìí o àánú ló fi ṣe lórúkọ Jésù. Amen. Ìdí nìyí tó lọ́ fi paláṣẹ wípé ká ṣe àkànṣe òróró yìí ká máa ṣe ní ọdọọdún àti ní gbogbo Sunday àkọ́kọ́ ní oṣooṣù méjèèjì ọ papọ̀ ní ọ̀la lórúkọ Jésù wà á rí àánú gbà. Amen. Ló dẹ̀ dára fún ọ. Amen. Ìyẹn nìkan kọ́ Bethsaida ó ń lọ lọ́wọ́ ìpàdé ọlọ́jọ́ mẹ́ta 1-2-3 ọ̀la ló máa wá sí apá kan. Tọ́ àbá tì ní Bethsaida ti ọdún yìí lọ́wọ́ àní tí oṣù tuntun yìí máa bọ̀ kí o wá gba tiẹ̀ kànga máa wá sísí ní gbogbo ọ̀la òkú sọ́wọ́ rẹ lórúkọ Jésù wà á rí àánú gbà. Amen. A wá di àmúrè ẹ ti mọ̀ pé wákàtí àdúrà ni ká wá gbàdúrà nínú àdúrà yìí. Mo mọ̀ pé kankan ó ṣẹlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù wàá gba agbára. Amen. Mo gbàdúrà fún gbogbo ẹni tó mo retí Ọlọ́run ṣe fún tí ó lè dúpẹ́ pẹ̀lú mi. Ní 2021 yìí lórúkọ Jésù wọn bá ọ dúpẹ́. Amen. Mo ní lórúkọ Jésù wọn gba gbogbo ọpẹ́. Amen. Lórúkọ Jésù wọn bá ọkọ rẹ dúpẹ́. Amen. Lórúkọ Jésù wọn bá aya rẹ dúpẹ́. Amen. Lórúkọ Jésù wọn bá ọmọ rẹ dúpẹ́. Amen. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ tí ó lè rá mi ṣe lórúkọ Jésù kí ọdún yìí tó parí lórúkọ Jésù ẹ̀rí máa gbẹnu ẹ̀kan. Amen. Ó wá sáré pariwo Olúwo jẹ́ kí gbogbo èèyàn parapọ̀ jẹ́ kó bá mi dúpẹ́ ará ilé mi jẹ́ kó bá mi dúpẹ́ gbogbo ẹni tó mọ̀ mí Olúwa jẹ́ parapọ̀ jẹ́ kó bá mi dúpẹ́ sọ́dàdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù. Ẹ̀mí mi mọ́ ayé ayé Olúwa jẹ́ kó bá mi dúpẹ́ lọ́dún tó kọjá lọ jẹ́ bá mi dúpẹ́ jẹ́ bá mi dúpẹ́ ọkùnrin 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 jẹ́ bá mo gbàdúrà
fun gbogbo eda to le sami loruko Jesu orun ma tu agbara re se amen loruko Jesu orun ma tu agbara re se amen iboko ni fun onile amen iboko ni fun oni oko amen iboko ni fun omo ina re amen mo gbadura fun gbogbo adawale re loruko Jesu o ma yori si rere amen ti o ba le ri ami se ti ara ile re ba je ki ori ami se ti o ba le fo soke nitori pe ogun to le okiri o ma jabo mo gbadura gbogbo ara ile re ki odun to pari ki osu yi to pari ki ose yi to pari won gbarapo won ba dupe amen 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 loruko Jesu Olorun to po ni pa ati agbara eyin ni ko selomiran emi o men to gbagbo gbogbo en to ba ti gbagbo ni mo so fun o pe ni odun yi o odun testimony re ni amen odun testimony re ni amen wa leri amen ah celebration kan wa waju e to o ti se awon eyan de nwo o pe o ye ko ti se ariya yi eji re n so fun o pe o ye ko ti se gbeyawo o ye ko ti se gbeyawo fomo gbogbo awon kan wonyi awon eyan wo o pe ye ko ti kole won wo pe ye ko ti ma gun oko pe pelu body eyin na o ye ko ti ma gun oko pelu owo to ri bi to tin sise o ye ko ti ma gun oko awon kan wonyi ni aye nwo won wo pe o ye ko ti loyun ni ile oko to wa yen gbogbo awon kan wonyi lọlọrun ti so fun o pe odun ariya lo wa yi loruko Jesu wa ni testimony amen loruko oluwa wa ni testimony amen wa ni testimony amen wa ni testimony amen wa ni testimony amen oju ayeye re o de tan amen o da ayeye yeye mi da ayeye o mo da ayeye o da ayeye yeye mi da ayeye gbogbo eniyan e wa ba mi yo yeye mi da ayeye loruko Jesu wa sa ayeye na amen o de dara fun o amen Jesu Oluwa wa amen Bethsaida o si lo lowo lowo ola ti se on the third lo ma pe ojo keta ododun ososu to ba ta ti je akoko bayi la ma nse o se pataki ti o ba ti te olowo gbogbo kan ga yen o wa sisi ni ola wa ka jo gbadura be si ni o je ojo ta ma nse isami ororo o se pataki pupo wa kan da ororo anu le olori ko jade pelu anu ko jade pelu ogo kawon yan mo pe owo olorun o nbe lara re nigba ti won ri omo benin Esther yen won o dede ri kan lara e oju rere lo soro fun awon elegbe re won ti lo wo tele lo won lo wura won lo gbogbo e kakiri won lo saso awon aso to won olowo ye biye o nbe lara won be si ni won lo godu si ara won sugbon Esther ko ri owo amun ni ororo anu ololojo na bibeli wi pe ori ojurere lodo oba ati gbogbo eniyan to wa nbe so nikan lo wa nbe ni ase kan ni je jo gbadura ase won yi afi fun awon iko olorun awon woli re lati fi fun awon eyan gbogbo en ba gbagbo mo kede si aye re ni odun yi o ojurere ati anu lo fi ma lo loruko Jesu amen yo de dara fun o amen wa ara anu gba amen Jesu oluwa wa amen mo ki alaji kola olotu won ku mura ola gangan ni wuye won be ni a jo pade ni jogo be ni ola yen ma ni agbara loruko Jesu oye amori amen oni oye ma mori amen oni oye ma mori amen oni oye ma mori amen o de dara fun o amen ara anu gba amen so re a o gba fun o amen wa de se bi oba amen won ebe adura tabi ibere ko number sile 0704178019 send the message aso rele 08082088888 loruko Jesu wa di anugba amen olorun ba fi si olokan lati send da mewa abi lati support the program yi o ko number sile 30 3267 0285 bole kan si 30 3267 0285 agbe Mustafa Solomon Mosi jade lati Fort Bank loruko Jesu wa ri anugba amen mo ni wa ri anugba amen
ba ya pere gbagbo en sin mo orun ko ya sin mi mo amen yesu ba mi ya sin mi mo amen ba lo ko wonu e amen anu ko wonu e amen da ko wonu e amen da de ko wonu e amen ko wonu e anu ko wonu e amen yori ko wonu e amen gbo ti olo ba pere gbagbo olo ko fowo ka amen ya gba ya no ra ba ya no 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 oya ba ti e mami ba ti e daddy ba ti e sister ba ti e oya gba oku ya gba gboda ye gba oya ma gba gba ya no gba ya no gba ya no gba ya no wa leri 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 oya gba wa sun layo wa jiji segun ogun ran aye oka gbogbo agbara ti mo dan yan wo lati oju ala tan gba lowo yan won ni nipa lori ra amen adura ogun se ko ni gberi mo wa de se bi oba yesu oluwa wa amen wa fi igbagbo ati igbe awi pe emi gogo le ri ko olamu mustafa o olamu se bi oba apere ondaye mi kemi le gbe gba ope nla apere igbagbo ti wo nlo ti wo fi se bi oba sebi oba olorun mustafa o olorun sebi oba fapere on laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti won lo ti won fi sebi oba olorun mustafa o olorun sebi oba olorun mustafa o olorun sebi oba ti won lo ti won fi se bi oba.